Ìkòyí ẹ̀ṣọ́ ọ̀rọ̀ kan ní màá gbé fúkẹ́fúkẹ́ nínú mi bí wọ́n bá sọ wípé ọpọlọ èèyàn kan dọ́bà kí ni ìtumọ̀ rẹ̀ náà kò yé mi. Dọ́bà bíi ti báwo? Jọ́bà ni Yorùbá máa ń wí. Tí Yorùbá bá sọ wípé nǹkan jọ́bà ó túmọ̀ sí pé nǹkan ọ̀hún ti bàjẹ́. Fún àpẹẹrẹ wọ́n lè sọ wípé èèbù iṣu ó jọ́bà nínú ebè. Ìyẹn ló túmọ̀ sí wípé kò ní hù kò ní pamọ́ re. Bí wọ́n bá wá sọ wípé ọpọlọ èèyàn jọ́bà ó túmọ̀ sí pé ọpọlọ ọ̀hún ti di ọpọlọ òdìnú o, ọpọlọ tí ò ṣiṣẹ́ mọ́ dáadáa, ọpọlọ wa ò ní jọ́bà. Wọ́n wá lè lò nínú gbólóhùn báyìí wípé ọpọlọ arábìnrin yìí jọ́bà tàbí ọpọlọ arákùnrin yìí jọ́bà. Bóyá tó ń tọ̀hún bá tàpá tàbí kó ṣépè fún orílẹ̀-èdè ara rẹ̀, ọpọlọ wa ò ní jọ́bà o. Ire o, ẹ̀yin ará, ṣó yé ọ? Kò tí ì yé mi.